èmi ló kò yí o fáde yìí olówó àbí kí ni wọ́n ti pè ọ́. ó kọ́ mi nù. gbogbo agbára rẹ pátápátá èmi wá dúró wájú rẹ náà ni mo fi hàn pé gbogbo agbára tọ́lọ́ ni wàhálà wàhálà ìlà èmi ìwọ àdúsá náà kò dágìrì èjò ìwèrè pẹ̀tí òní bí àwọn gbogbo ara ni mo fi ń jó yẹn ẹni mọ̀ mí ò kò mí ẹni tó kò mí ni ọ̀dà mọ̀ èmi àti kékeré mo jó wọn sọ pẹ̀lú ògbóògùn mo bá wọn nílé àjíjáwé mo débẹ̀ mo já tèmi kò hún mi mo sì bá wọn nílé àjíwọ̀n àgbò mo débẹ̀ mo wá tèmi kò hún mi ẹni bá fojú di mi ló fojú di kú ẹni fojú di mi ló fojú dàrú ẹni fojú di mi kú lọ́nà láyé ọ̀nà ọgbọ̀bẹ̀ lọ́nà alákejì èmi ẹbí ti tá pèrè tápà tí pa ní tiyètiyè mo ti jáwé oríjì ọyọ. كل جاري حق وسعوك الباطل إن باطل كان سعوك لا